arákùnrin tẹramọ́ ṣe ìbẹ̀rẹ̀ ìṣoníṣẹ́ olólùfẹ́ tẹjúmọ́. Yorùbá ní kíkà wa tí ò ní wá láti inú ìwé ìrèké oníbùdó láti ọwọ́ D.O. Fágúnwà. Màá bẹ̀rẹ̀ sí ń kà láti ojú ewé ìkẹtàlélọ́gọ́ta 63 títí dé ìkẹrìndínláàádọ́rin. Bí a ti kúrò ní ìlú tí a ti ra nǹkan sí ọkọ̀ yìí ni ẹ̀fúùfù bẹ̀rẹ̀ sí í fẹ́. Ẹ̀fúùfù náà lágbára tó bẹ́ẹ̀ tí ó fi jẹ́ wípé omi ń ya sí inú ọkọ̀ wa púpọ̀. Kí a ṣáà má fa ọ̀rọ̀ yìí gùn lọ títí, atẹ́gùn yìí da ojú ọkọ̀ wa dé. Èyí tí ó yà mí lẹ́nu ju gbogbo rẹ̀ lọ ni pé bí ọkọ̀ wa ti da ojú dé tí mò ń gbìyànjú àti di igi mú ni ẹnìkan fà mí ní ẹsẹ̀ ní ìsàlẹ̀. Ìgbà tí ó pẹ́ tí mo ti jà ó rẹ̀ mí, mo sì fi ara mi sílẹ̀ fún ikú. Ṣùgbọ́n nígbà tí mo dé inú omi lọ́hùn, mo rí ẹni tí ń fà mí náà. Ó gbé àpótí dígí ńlá kan lọ́wọ́. Ó sì tì mí sí inú àpótí náà. Òun náà bọ́ sí inú ibẹ̀ pẹ̀lú mi. Mo rí i pé ìgbà tí mo bọ́ sí inú àpótí náà, mo ń mí dáadáa. Mo sì rí i pé kì í ṣe ènìyàn ni ọkùnrin tí ó mú mi sí inú àpótí náà. Ó sán ìbàǹtẹ̀, kò ní irun lórí, èèkàn ọwọ́ rẹ̀ sì gùn ṣọbọlọ. Ó ní ìrù ní ìdí bí ẹja, ṣùgbọ́n ó ní ojú méjì bí ènìyàn, àfi ti pé ojú méjèèjì tóbi ju ti ènìyàn lọ. Ó sì rí roboto bí òṣùpá. Ó ní irun gígùn ṣọ̀rọ̀ṣọ̀rọ̀ ní imú tí ó fi ara wé ti ẹja. Eyín rẹ̀ dàbí ti kìnìún, ó tóbi ó sì nípọn. Ẹni tí ó mú mi yìí kò fi mí sílẹ̀ bẹ́ẹ̀. Bí ilé dígí yìí ti ń já lọ sí ìsàlẹ̀ omi òkun, ìgbà tí ó bá ṣe, a fà mí létí. Bí ó bá ṣe, a gbá mi létí. Bí ó bá pẹ́, a já mi léèkán. A sì máa fẹ ojú àti eyín rẹ̀ sí mi, a máa fi dẹ́rù bà mí. Ìgbà tí ó bá ṣe, a fà mí ní ètè ìsàlẹ̀ àti ti òkè, a fẹ́rẹ̀ fà á já. Ìkarahun ìgbín wà ní ìsàlẹ̀ ilẹ̀ náà, a sì máa mú ìwọ̀nyí, a máa fi họ mí lára tó bẹ́ẹ̀ tí gbogbo ara mi fi ń bó fẹ́lẹ́fẹ́lẹ́. Nígbà tí ó pẹ́, mo bẹ̀rẹ̀ sí ń bẹ̀, mo ń ra ọwọ́ sí i, ṣùgbọ́n kò tilẹ̀ wò mí lójú rárá. Ó ń fìyà jẹ mí bí a ti ń lọ. Nígbà tí ó ṣe, ilé náà kanlẹ̀, mo sì rí ó jáde. Ó sì ti ilé náà síwájú. Lẹ́yìn náà, ó fà mí jáde nínú ilé náà. Nígbà tí mo sì wo ẹ̀yìn, mo rí pé òkúta tí ó nípọn tí ó sì tóbi tí ó dàbí dígí ńlá kan ti sé omi òkun mọ́ apá kan. Orí ilẹ̀ tí ó jẹ́ kìkì iyanrìn funfun ni mo wà. Nígbà tí mo wo iwájú, mo rí ilé tí ó tóbi tí ó sì ní ẹwà púpọ̀. Iwájú ilé náà kún fún ewéko kéékèèké tí ó dúdú mìrìmìrì tí wọ́n gé mọ́lẹ̀ tí ó bá ara wọn dọ́gba, tí ó sì mú kí agbègbè náà dàbí ilé ọba pàtàkì kan. Ọ̀nà kan wà ní iwájú mi, ibi tí ọkùnrin náà mú mi lọ. Ó jẹ́ ọ̀nà tí tóbi, ó kún fún iyanrìn funfun. Ṣùgbọ́n nígbà tí a rìn bí 50 ẹsẹ̀ bàtà, mo rí òpó méjì tí wọ́n rì mọ́lẹ̀, ọ̀kọ̀ọ̀kan ní apá ọ̀tún àti òsì. Wọ́n gbé igi ńlá kan lé àwọn méjèèjì. Ní ẹ̀gbẹ́ igi tí wọ́n gbé lé àwọn òpó méjì yìí lórí, mo rí àkọlé yìí níbẹ̀. Eléyìí ni ààfin àrògìdìgbà tí ń ṣe olórí ẹja inú omi. Ọdún àrògìdìgbà súnmọ́ etílé kí àwọn ẹbọra ìsàlẹ̀ ibú omi òkun lọ máa wá àwọn ọmọ ènìyàn tí wọ́n máa fi ṣe àríyá ọdún ọba. Ìgbà tí mo ti kúrò nínú ilé kékeré tí ó gbé mi dé ìsàlẹ̀ ni iwin náà ti kó mi ní ọwọ́ méjèèjì sẹ́yìn tí ó fún mi ní okùn dọ́yìndọ́yìn. Ọwọ́ òsì ló sì fi ń tì mí ní ìpàkọ́ tí ó ń tarí mi bá ojú ọ̀nà lọ. Ìgbà tí mo dé ibi òpó méjì yìí, mo ti bẹ̀rẹ̀ sí ní rí àwọn iwin bí èyí tí ó mú mi yìí tí wọ́n dúró sí ẹ̀bá ọ̀nà. Àwọn wọn ni ọlọ́pàá ibẹ̀. Nígbà tí a rìn díẹ̀, a túbọ̀ súnmọ́ ilé tí mo ti ń wò níwájú, mo sì rí i pé ààfin ńlá ni. A wọ ààfin náà, ẹwà rẹ̀ sì pọ̀ gidigidi. Bí a ti ń rìn láti apá kan dé ìkejì ni a ń rí ohun ọ̀ṣọ́ tí wọ́n fi góòlù ṣe. Nígbà tí ó ṣe, a já sí ibi tí ó tẹ́jú pẹrẹsẹ kan báyìí nínú ilé náà. Wọ́n sì tò oríṣiríṣi òkúta sí ìta ibẹ̀. Gbogbo rẹ̀ ń kọ mọ̀nàmọ́ná bíi mọ̀nàmọ́ná ojú ọ̀run. Nígbà tí mo wo òpin ìta pẹrẹsẹ náà, ní apá òkè, mo rí ẹnìkan tí ó jókòó bí ọba. Àrògìdìgbà ni èyí ni, kò tilẹ̀ jọ ẹja rárá. Ó dàbí ọmọbìnrin, ó sì di irun rẹ̀ wìnìkì. Ó da aṣọ àrán tí àwọ̀ rẹ̀ dàbí aṣọ aláró tí wọ́n ṣẹ̀ṣẹ̀ rẹ̀ bora. Wọ́n sì fi àrán pupa bo ẹ̀gbẹ́ ògiri lẹ́yìn rẹ̀.
àtẹ̀gùn kéékèèké kan báyìí ni wọ́n fi òkúta ṣe láti ìsàlẹ̀ lọ dé òkè ibi tí Àrògìdìgbà wà. Gbogbo àyíká ibẹ̀ sì ní ẹwà gidigidi. Nígbà tí ó rí wa, ó dìde. Ìgbà tí ó sì dìde yìí ni mo tó mọ̀ pé ìrù wà ní ìdí rẹ̀ bíi ti ẹja. Bí a ti yọ sí i ni ó kígbe sí mi tí ó mú mi. Ó ní, mú dúró lọ́hùn-ún, ọmọ ènìyàn kò gbọdọ̀ dé sàkání mi. Kí ni ọmọ ènìyàn jẹ́? Ó jẹ́ àkekèé tí ó wà fún ìpalára, paramọ́lẹ̀ lábẹ́ koríko, ẹni ìbànújẹ́ fún àwọn ẹ̀dá alààyè. Ènìyàn dúró bí ẹni tí ó fi ojú idà rẹ̀ gbó ilẹ̀, ó ń lọ láti Olódùmarè fún rédèrèdè. Ta ní tó yín, ẹ̀yin ènìyàn? Kí sì ni ìlò yín sí àwọn ẹja? Ẹja kékeré, ọ̀tá ènìyàn. Títóbi, ọ̀tá ènìyàn. Bí ènìyàn bá tilẹ̀ ń pa ẹja tí wọ́n ń jẹ ẹja, a kò bá ti bínú jù bẹ́ẹ̀ lọ, nítorí ọlá tí Ẹlẹ́dàá fún wọn ni. Ṣùgbọ́n ìyà tí ogunlọ́gọ̀ àwọn ènìyàn fi ń jẹ ẹja kí wọ́n tó pa ẹja lòdì sí ìlànà tí Ẹlẹ́dàá ṣe fún wọn. Nítorí náà, èmi nìyí. Èmi Àrògìdìgbà tí ń ṣe olórí ẹja inú omi, òní ni ayé tìrẹ pin. Pípa ni wọ́n pa ọ́, irú ikú tí o bá fẹ́ ni mo fẹ́ kí o yàn. Yálà kí n pa ọ́ báyìí ni, tàbí kí n ṣe ọ́ bí ẹ ti ń ṣe àwọn ẹja, kí n fún ọ ní nǹkan tí yóò pa ọ́, tí yóò máa pa ọ́ díẹ̀díẹ̀. Èyí ni pé kí n fún ọ ní iṣẹ́ líle ṣe. Mọ̀ dájú pé kò sí ọ̀nà àti là fún ọ. Èmi ní í ṣe alákòóso àwọn nǹkan tí ń gbé inú omi, erinmi, àwọn ejò pàtàkì àti àwọn ẹranko ńlá inú omi. Olókun nìkan ṣoṣo ni ó jẹ́ aṣáájú mi nínú àwọn ẹbọra. Báyìí ni ẹ̀dá burúkú yìí rí. Èmi náà sì fún ní èsì. Mo ní, kábíyèsí, bí ó tilẹ̀ jẹ́ pé inú ń bí yín, síbẹ̀ mo ní láti kọ́ sọ bí inú mi ti dùn tó láti mọ̀ yín lónìí. Ẹ̀yin tí ẹ wà gẹ́gẹ́ bí olórí ẹja inú omi. Mo sì fẹ́ kí ẹ mọ̀ pé bí èkúté kò ti lágbára níwájú ológbò, bẹ́ẹ̀ náà ni n kò lágbára níwájú yín. Bí àgbọ̀nrín kò sì ti lè ṣe nǹkan kan níwájú kìnìún, ni n kò lè ṣe nǹkan kan. Ṣùgbọ́n n kò fẹ́ kí ẹ ní èrò pé gbogbo àwọn ọmọ aráyé ni ó ń ṣe ẹja ní ibi. Lóòótọ́, Olódùmarè fi òye jíǹkí àwọn ọmọ ènìyàn. Onírúurú sì ni gbogbo wọn. Èmi tí ẹ mú yìí, n kò ṣe ibi sí àwọn ọmọ ẹja rí. N kò sì bá erinmi ní ìjà pọ̀. Bẹ́ẹ̀ ni àwọn jomijùkì kò ní ẹjọ́ kan pẹ̀lú mi. Bí ẹ bá pinnu láti pa mí, ẹ má ṣe pa mí lónìí. Ṣùgbọ́n kí ẹ kúkú fún mi ní iṣẹ́ tí n ó ṣe tí n ó kú lé lórí, kábíyèsí. Nígbà tí mo sọ báyìí, ó ní òun ó fún mi láyè àti ṣiṣẹ́ kí n kú lé lórí. Ṣùgbọ́n iṣẹ́ tí ó kọ́ fún mi ṣòro tó bẹ́ẹ̀ tí n kò ní èrò méjì ju pé òjijì ikú ń rọ̀ dẹ̀dẹ̀ lórí mi. Ó ní, iṣẹ́ tí o ní láti ṣe fún mi ni èyí. Kí ilẹ̀ ọ̀la tó ṣú, o ní láti mọ ilé kan tí ó ní ìyàrá 12, tí ó sì ga ní ẹsẹ̀ bàtà 12 sí iwájú ilé mi yìí. Bí o kò bá lè ṣe, n ó pa ọ́ jẹ lálẹ́ ọ̀la. Ọba fi bùkún fún wa, kọjọ́ ayé wa kò gùn kó lóyìn. Fìdẹ̀ra fún wa, ọba fi bùkún fún wa, ká má ṣiṣẹ́ àṣedànù, ká má dèrò ẹ̀yìn láyé.